that same kofo ti mo nsoro e lo ti mo fi yangan ti mo nso pe oke mi le ba soro mi le segba after ti mo lo yen boya loju osu kan lo ton fi tari kofo sa America finally olorun ti won da mi lohun mo tin han ninu cinema lojo kan bon se pe mi ni hello brother fis kofo lo nsoro kofo kofo ro la nana kofo o pe mi nbo da gbogbo odun ti mo fi sise london mo mi o pe mi nbo da ore bi ore lo je ma je mi o de mo pe mo ju first mo won lo so ka to so but avis awon kon so nbi ba pe mi o mo yin mo ni lai pe gbon mi ni emi je ti o ta ma da mo da mu yin ogan lodo ko fo o ya gbe fun won to call the story short abere ko yen boya bi 1 pm losan mo rojo wo bi 7 ale ni sa mo re jo bi le se ngba fun le ngba fun eyin ni lo to se eyin ni lo to eyin ni lo to ti ko fo ma de Nigeria bayi o wa mi kan ni se o wa mi omo mi ni ko fo di aro la bayi ti o ba pe mi laarin 3 days iro ko fo di aro la daro la bayi omo mi so wo n te da ba n se laye ka ma se rada alhamdulillah rabbil alamin bi mo se wonu theater lokun kun dun ohun ni eni soki ta n se yi na lati pade ara wa ti iyawo ti mo fe sile be ni oro a se film a se film lo ti wonu e daada so gbogbo igba ta n soro e yi nti mi de nro o yato si nti olohun ni pe ko pada se le ni but thank god eyan le wo pe okay ohun fe je lecturer ko ma je by ko ma lecture ni school olohun fi fe se ni lecturer o le je by àwọn ọ̀tọ̀ tá ń ṣe àbáwọn eré tá ń gbé kalẹ̀ náà la fi máa jẹ́ lecturer láwọn ibi kọ̀ọ̀kan so ẹ̀sùn tí ọlọ́run ò lè lò ẹ̀dá fún so ó dìpẹ́ lórí ìpinnu tí wọ́n fúnra lára tó bá pinnu lọ́kàn bí èmi àti mọ́mí ẹ̀ ṣe kọ́kọ́ pàdé. Ìgbà yẹn la wá ṣe fíìmù ọ̀gangan tí wọ́n pàkúlẹ̀ ẹni pẹ̀lú mi òun ni first film tí olóògbé fún mi Martins tí wọ́n yá gbà yẹn tí èmi coordinate ṣẹ́gun àpáta ṣe pm tí Adébáyò Sálámí Ọ̀gábẹ́lò tí wọ́n direct ẹ̀ lọ́dún náà lọ́hùn ibẹ̀ ni ó ti wo pé ọmọkùnrin yìí ẹni tí ó lákínkanjú tó ṣe ìjáfáfá ni tí ó dẹ̀ kí n fiṣẹ́ ṣeré rárá àti rárá tá a bá dẹ̀ ní sọ pé bákan ṣé mi àti ẹ lè máa ṣiṣẹ́ pọ̀ dáadáa kò sí ohun tó fi ń ṣèyàn nígbà táwa náà lọ náà mi ọ̀nà kan tá a mọ̀ náà lélẹ̀ a ṣe first film yẹn ti pẹ̀lú mi wọ̀n yẹn ó yọrí sí rere fíìmù yẹn ni barista ti kọ́kọ́ act tí ò kọrin tó act as an actor so ní in the Yoruba history òun ni pẹ̀lú mi fún Martins ló ṣe lọ́dún náà lọ́hùn gbogbo time yẹn èmi ò rí mi dé mi ò bá pàdé but mo rántí pé gbogbo ìgbà yẹn ná máa ń jẹ̀ràn ọmọ tó wà nílùú òyìnbó so London ni mi dé wà ń gbà yẹn so Ayọ̀túndé ló wà ní Nàìjíríà Ìbàdàn nìyẹn ń gbé kẹrẹkẹrẹ bá ṣe ń ba lọ ó dé ìgbà tí mi dé jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ó máa ń tijú style yẹn ló wà lára first born mi dọ̀la tí ibi tí èrò bá ti pọ̀ sí tó bá ti ń wọ èèyàn mẹ́ta mẹ́rin mi dé máa kúrò ń bẹ̀ ó máa lọ dá líìkì síbì kan ni but kò sí bó ṣe lè wá dá wà tó ó máa ń fẹ̀yàn kan lẹ́gbẹ̀ẹ́ tó máa keep company ẹ̀ ta ni èmi lẹni náà so nínú ẹ̀ nìyá ẹ̀ náà ti wá wò pé ọ̀kẹ́ ó dàbí pé interest kan wà láàrin Afisa àti Olumide tí mo bá ṣàfẹ́rí wọn fún bóyá bíi 4-5 days àwọn náà ń wá sí ibi tí mo bá wà ní gbogbo ìgbà yẹn a máa ń wára wa dáadáa tó ti wá di wípé ọ̀rọ̀ èmi àti ẹ ti ń di kòríkòsùn lẹ́yìn a ṣe fíìmù ẹlẹ́ẹ̀kejì second one tí wọ́n pe àkọ́lé ẹ̀ ní ìdàolúwa yẹn antala ni olùdarí ẹ̀ Fọlábí Ògúnjọ́bí ló pm Afisa Abiodun náà ló coordinate lọ́dún náà lọ́hùn question yín tí mo lè sọ pé ó wá fa deep one ẹ̀ òun rèé ó níyàn kan tí mò ń fẹ́ nígbà yẹn
eni e gangan lo ye ke mi fe sile gege bi iyawo mo ran ti lodun ti yan pepe yi ma skata ise Razak Olaiwola kan na ni mo fe wa se ni Ibadan so odun yen o wa bo si ojo va February ni so iyawo mi yen ti pe mi pe se ma wa ma bo un se va o wa ni osiele labekuta lo tin kawo mo wa ni no pe mo fe se ise boda Razak kan wa ni okay ko si problem bi mo se drop call mi de wa ni since to je wi pe se o se gori apata ni title movie yen asiri ologbo oyo be ni asiri ologbo ni so wa ni o wa ni kilo de pe ti mo so pe mi ni lo ba ololufe mi se va pe ta ba den lo since olohun ti se moto kilo de ta kuku gbe dani ka ya labekuta ka de jo ma lo si location e ba iyen na de tun o da emi oro de be ni so bo mi ni pe pada je ka fi se surprise fun so iyen ma ba lojiji ojo location de pe which is February ojo va gangan adeki moto mole anbo kini mu koko sa labapade ba se nwonu hostele ore kan sika fa lu ka bi se iyen lo wa block mi e ma soro e ma soro e ma bo kilo sele o le ma soro odo no mo e ti ma fun mi lawon eating kan bo tori pe mi bi ti ma lo ni ma wo mi kan nwo eyin temi so e ma bo oja ni so by my day enu ona hostel girlfriend mi ohun lo kan le ko pa ta lo nsoro o daruko are ko je ka wa soro yen silekun bi en se ma silekun o push ilekun yen yim so o ra wa wole ngba to ma ra wa wole aba to eni di yawo mi bobo kan sare da so bori ni ori bed mi de bota tori mi de ti ri drama yen bi se bota mo joko omo akin mo sa fe ri oju eni to sun yen gangan bo o so fun mi pun bo lo nso e wo dai money mo de fe fi surprise e no ni wo no so pun lo bi se brother sa ko jopa gun ni ka fi surprise e no ni o ti ye nsin o wa fe lo ba mi de nta o fe lo ba mi de nta mo kan ma so ni mo kan siku loju boda to wa ni be ni boda ti ma ba yen o wa je awon guys ti won wa ni school won ti ma n saye fun ti ma n se nkan fun daada lori sirisi mo ranti daada nigba to mo to je ka wole pada je ka wole o je kin mo pe court guy ni bobo e emi de ma n saye fun so nkan to je kin drop relationship yen gangan niyan ko n se pe iru n to sele o sele ri bi amoye ele to ba to ri to n sele nkan so ko si nkan kan nbe so mo duro gan to ba le yan duro mo duro for a while lati ri elomi pe okay a se bo aye obirin se ri lele but fortunately and unfortunately anything me dey no date we no she same thing that period tani consola emi na ni ma ba soro emi na ni ma ba so as I duro ti ta fi n wora wa ni wiwo ta n wora wa yen ni asiko ti opolopo ti believe pe emi ati en fera wa ta de ti fera wa ti rumo yen tin lo ah o tin fe omo fun martin so tin ra de ti fera wa at that time so ko to wa di wi pe abara wa soro oro wa de siwo ta bere si ni pada fera wa gege bi actor at student tori pe mi de nji theater se ni o n se pe theater hun n to je ki mi de ko bi ara si theater oju eku mummy e lo mo de tun wa lara eni to da le daada ti mi o ba gbagbe tori n ti mo joko ti mo ro ni pe ah se bi woman se fe end career e na re se boruko yen kan se ma pare re mi de o de ma act wa le gboruko ya yi wa le gbe laruge okay ya bere bayi won se film nle won pari e so film yen ni continuity pelu baba suwe je nya ma swap ma fi se new generation so ki ya yen to dagba se iwo de jon o ya wa se nbi ti mo ti bere ni eru elerun title movie nbi ti mo ti bere pelu mi de ni o de se awon eyan de fo fun fine o ya time ta fe ta film ohun ni mo fi front lo n sharp appearance
latabekuta sundo akure ekiti ilorin ba sa se rin kakire ni mo ran ti pe ojupa ogo yi na a jo lo gbugbo awon to kokon na lodun na lo ba se nse kakire ni to de nfin se appearance awon movies yen kakire so ibe ni oro a se film a se film lo ti wonu e daada emi o ti ni regret nu pe yawo mi o de ro pe ma ni lagbara olorun ba tori pe gbogbo n to ba sele ninu gbe yawo mo believe pe ami wo ni so ko le ma sele en to ba fe pepepepe na o si ma ri nkan kan ti o si ma shock abi to ma bi ninu to ba ti sele e pe ra yin wona wona e de pari e na ni lo de ma tan o ju be lo fe wa papa julo awon to nwo film mi yala ile ti n ba se fun ra mi abi ti n ba dari abi ti n ba kopa nbe kon ma fi wale ibi ti a ba ti ni kudie kudie kon je ka ma mo tori wi pe aye ti daye social media aye lujara n ta ba se ti o ba ti wa oke type e je ka ri pe oke o nkan te se nbi bayi o ko wa oke next one a correct ara wa ibasepo gbogbo wa on lo le je ka na se ma ronu da ka le ma gbe nkan to ni mini ka le ma gbe le e ma fi wa le ngba kokan ogun na bonu.